bí iná. Èmi àjọbí ọ̀run ẹ ti fojú kàn mí náà ni o, ẹ ti fojú kan kú, ẹ ti fojú kan àrùn, ó dijọ́ tàbá dáná kejì kí a tó tún fojú kanra wa. Ẹ bá mi sọ fún kábíyèsí wípé omi tó ń gbé kaná tó fẹ́ hò yìí tí ò gbọ́dọ̀ jẹ́ kó hò. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Àdàdà ń dájọ́ ọjà téèyàn bá pọn ọmọ wọdò tí ò fún ìjà èṣù lè ṣe o. ọmọọba ẹgbẹ́ wa ṣẹlẹ̀ ọmọọba ẹgbẹ́ wa. Èmi yìí ṣe gbàkejì òòṣà, èmi gángan ló ṣá. À ń fọ̀ tó tẹ́ ní à ń fòsì bọ́ ṣòkòtò alákọ̀ọ́rí ìyàwó ní ọ̀kọ̀ọ̀kan òun ò bá àwọn ọmọ. Ìjàmbá àṣẹ lè mí pa. Tòbí òdòdó sùn ó múra àti káwa gbogbo tí ó. ó kọ o iṣẹ́ tí wọ́n rọ̀kọ̀ tèmi lèmi ti jẹ́ fún ọ kóbìnrin tàtọ̀ rìn kábùrẹ̀ tó lomi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Lẹ́nu rẹ̀ kẹ́rin wọ́n tẹ̀ ń bínú o torí bí n bá lè bínú aṣọ yóò bọ́ lẹ́nu egun yóò dèèyàn. kò ní gbọ́ èso ṣe kókò ajálẹ̀ sì ṣe ẹ̀rí wọ́n ránṣẹ́ sí gbogbo wọn jọba lápá. níbi tá a wà yìí ó yẹ bí bẹ́ẹ̀ òfò bẹ́ẹ̀ àjálù sí bẹ́ẹ̀ tá a wà yìí. oríta tá a wà yìí oríta ọmọ ń kú ìyá ń yọ̀ ṣẹ̀ṣẹ̀ ìbẹ̀ládé sí ìyá ní yọ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́ àti ìyá àtọmọ wọn jọ ń lọ ní. àwọn jọ ń lọ ní.